Aha. Mo kí gbogbo ènìyàn ní àkókò yìí, àtọmọdé àti àgbà. Mo kí wa kú àbọ̀ sí orí ètò yìí, ètò tí a ń pè ní wákàtí ìgbàlà. Ètò yìí yóò mú wá sáyé ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ nípa agbára Ọlọ́run. Ó wu Ọlọ́run ló gbé ètò yìí kalẹ̀ fún tọmọdé tàgbà. Ó wu Ọlọ́run ló gbé ètò yìí kalẹ̀ fún ọkùnrin àti obìnrin. Ó wu Ọlọ́run ló gbé ètò yìí kalẹ̀ fún gbogbo ènìyàn kí a bá lè jẹ àǹfààní kí a sì lè gbádùn oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run. Mo kí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní tilé tóko. Mo kí gbogbo ọmọdé àti àgbà tó ń gbọ́ wa. Orúkọ mi ni olùṣọ́ àgùntàn Ẹ̀sìnkáyà Ọláwálé Ìlúfóyè láti ìjọ Christ Apostolic Church Salvation Center, ìjọ Apostolic ti Kristi ibùdó ìgbàlà ní Baltimore ní bíbá ní Randolph. A wà ní orí òpópónà Marius Way ní ibùsọ̀ 10710 ní orí Marius Way. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé ètò yìí kalẹ̀, ló rán wa jáde sí gbogbo ọmọdé àti àgbà láti kéde àkókò wákàtí ìgbàlà fún yín. Àkókò ìgbàlà ni a wà yìí. Kí ni à ń pè ní ìgbàlà? Ìgbàlà kúrò nínú oko ẹrú èṣù. Ìgbàlà kúrò ní ọ̀run àpáàdì. Ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ àjogúnbá. Bíbélì wí pé gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Èyí láti inú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23. Ó fi yé wa pé gbogbo ènìyàn àtọmọdé àti àgbà ni ó ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Kí ni ìkùnà ògo Ọlọ́run yìí? Ní ìbẹ̀rẹ̀ Ọlọ́run dá ènìyàn dáadáa. Bíbélì wí pé láti inú ìwé Genesis orí 1, nígbà tí a wò ó, Bíbélì sọ nípa ìṣẹ̀dá ènìyàn ní orí 2 rẹ̀, bí a ṣe dá ènìyàn ní àwòrán Ọlọ́run. Bí Ọlọ́run fúnra ara rẹ̀ májẹ̀mú Ọlọ́run ni láti dá ènìyàn. Ìgbà tí ó sì parí ènìyàn ní ọjọ́ kẹfà, Bíbélì wí pé Ọlọ́run sinmi. Ó sì wí pé ó wo gbogbo tí ó dá, kíyèsí dáradára ni. Níbo ni ìṣubú ti wá? Níbo ni ẹ̀ṣẹ̀ ti wá? A ti dá ohun gbogbo ká tó dá ènìyàn. Ènìyàn ni a fún ní àǹfààní tí ó ga jù láyé nínú gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá. A dá ènìyàn sínú ọgbà Ídẹ́nì, ọgbà tí ó ti wà kí a tó dá ènìyàn. A ti dá igi kí a tó dá ènìyàn. A dá ẹranko kí a tó dá ènìyàn. Gbogbo àwọn nǹkan àǹfààní, ohun tí ènìyàn yóò fi máa gbádùn ìrìn àjò ayé ẹ̀, Ọlọ́run ti ṣe sí inú ọgbà kí a tó dá ènìyàn. Ṣùgbọ́n èyí bí Sátánì nínú, torí pé ẹni ẹ̀kọ́ ni Sátánì. A ti lé e kúrò ní ọ̀run. Ó ṣubú. Bíbélì sọ fún wa ní ìwé Ìfihàn, ó ní ègbé ni fún ayé nítorí pé a lé èṣù sí ayé ní ìbínú ńlá. Sátánì wá sí ayé láti dá ayé rú àti láti rán gbogbo ẹ̀dá ènìyàn tí ó jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Èṣù pinnu pé nígbà tí Ọlọ́run ti lé kúrò ní ọ̀run, pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run tí í ṣe ènìyàn tí Ọlọ́run fẹ́ jùlọ, òun lọ bà wọ́n jẹ́, òun á gbógun tì wọ́n. Ìdí nìyí tí Sátánì tó ṣe dìde ogun sí ènìyàn. Ó tan àwọn baba ńlá wa ìṣáájú, Ádámù àti Éfà. Ó tàn wọ́n, ó gbé wọn ṣubú nínú ọgbà Ídẹ́nì. Ibi tí ìṣubú ènìyàn ti bẹ̀rẹ̀ nìyí. Ènìyàn ṣubú nínú ọgbà Ídẹ́nì. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa nínú ìwé Genesis orí 3 wípé ejò sáà sí alárekérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ. Nínú gbogbo ẹranko tí Ọlọ́run dá, Sátánì ya ejò lò láti fi wọnú ọgbà, láti fi tàn ènìyàn
Bíbélì wípé Sátánì ó fi ẹ̀tàn mú ènìyàn, ó tàn ènìyàn, ó sì pè Ọlọ́run ní èké, ó ti ènìyàn ṣìṣe sí Ọlọ́run. Bíbélì wípé Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú ọgbà Ídẹ́nì. Àṣà àti kọ pé ẹnikẹ́ni tí ó bá ṣẹ̀ ni yóò kú. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Àwọn babaláwa ìṣáájú ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run kò lè yí ìdájọ́ rẹ̀ padà èyí tí ó ti ṣe. Ọlọ́run kò ní fi ọ̀kan bọ̀kan nínú nítorí tí ènìyàn ṣe, nítorí ẹ̀ṣẹ̀ tí ènìyàn ṣẹ̀. Igi àìgbọ́dọ̀, èso àìgbọ́dọ̀, ọmọ ènìyàn lọ síbẹ̀ wọ́n jẹ. Bíbélì wípé Ọlọ́run fi ìbínú lé wọn jáde. Ó lé wọn jáde kúrò ní ọgbà Ídẹ́nì. Ó lé wọn kúrò ní ibi ayọ̀ wọn. Ó lé wọn kúrò níbi ìsinmi wọn. Ọlọ́run wípé ènìyàn tí ó ti ṣubú, ó lé wọn jáde, ó sì fi áńgẹ́lì amúbíiná ó fi sí ẹnu ọ̀nà ọgbà Ídẹ́nì. Tí a bá wò nínú àkókò yìí, nígbà tí ènìyàn ti ṣubú, Bíbélì wípé ènìyàn wá ọ̀nà àbáyọ fún ara rẹ̀. Ènìyàn lọ ń dá aṣọ láti ènìyàn wá ohun tí yóò fi bo ìhòòhò rẹ̀, tí yóò fi bo àṣírí ẹ̀. Ènìyàn já ewé, ó fi ń bo ara. Wọ́n rí pé wọ́n wà ní ìhòòhò because ògo Ọlọ́run ti fi wọ́n sílẹ̀. Nígbà tí ènìyàn bá ti dá ẹ̀ṣẹ̀, tí a bá ti wọnú ẹ̀ṣẹ̀, ògo Ọlọ́run á sá fún ènìyàn. Ènìyàn pàdánù ògo Ọlọ́run. Ènìyàn sọ ògo Ọlọ́run nù. Láti ìgbà yìí ni ayé ti wọnú wàhálà, ayé ti wọnú ìdààmú, ayé ti wọnú ìṣòro. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run. Ọlọ́run olùfẹ́ ni, ó fẹ́ràn ènìyàn. Bó ti ṣe ṣètò ìdájọ́ fún ènìyàn, ó sì tún sí ọ̀nà àbáyọ. Bíbélì wípé Ọlọ́run bo ìhòòhò wọn, ó fi awọ ẹran, ó fi bò wọ́n, ṣùgbọ́n ó lé wọn jáde kúrò ní ibi ìsinmi. Láti ìgbà náà ni ènìyàn ti dẹ́ṣẹ̀. Èso ẹ̀ṣẹ̀ tí a jẹ láti ìgbà náà, gbogbo every produce, whatever that comes out of man has become a sinful produce. And you discover that since man has sinned against God, everything that man produced out of their earth, because they have eaten the seed of sin, the seed of sin have become permanently stay in the man's life. And therefore, God will never abhor that kind of sin in us. And God sent us out of the Garden of Eden. By the time the Lord sent us out of the Garden of Eden, the Lord now make a provision, because He will never abandon us just like that, because we are the work of His hand. God will never abandon us just like that. The Lord make a provision, and since then God has been looking for way out for man to deliver us from the power of sin. And therefore our Lord God, He gave every option. Man began to look for way for themselves, but the Lord make a permanent solution by come down by Himself through His Son, the Lord Jesus Christ. And this is why the Bible says all have sinned and come short of the glory of God. I'm talking from the book of Romans chapter 3 verse 23. For all have sinned and come short of the glory of God. No one is exempted, even the Jew and the Greek. Everyone, whoever it may be, no one is born saint, because our forefather, they have sinned. Nígbà tí a ti dẹ́ṣẹ̀, tí a ti kọwọ́ bọ́ ẹ̀ṣẹ̀, tí àwọn bàbá wa ti dẹ́ṣẹ̀, gbogbo tó ń jáde láti inú wọn ẹ̀ṣẹ̀ ni. A bí wa láti inú ẹ̀ṣẹ̀. Dáfídì wí pé láti inú ẹ̀ṣẹ̀ ni ìyá mi ti lóyún mi, láti inú ẹ̀ṣẹ̀ láti bí mi. Kò sí ẹ̀dá kan tó lè pé òun mọ́ tán pátápátá, ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Nígbà tí Jésù Kristi dé, ikú Jésù lórí àgbélébù, Jésù wá láti rà wá padà. Jésù wá láti mú ẹ̀ṣẹ̀ kúrò lẹ́ẹ̀kan ṣoṣo. Ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ kí n gbọ́n tí àwọn tí ó wà lórí aago ń sọ. Mo ń rí i pé àwọn kan fẹ́ máa béèrè. Yes, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tí wọ́n wí. Ẹ bá mi gbé orin yẹn sókè díẹ̀. Ẹ gbé sókè díẹ̀.
Aha. Ẹ ṣé gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi ní orí ètò yìí, ẹ gbọ́ Bíbélì sọ fún wa láti inú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ó nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Mo sọ fún wa pé gbogbo yẹn ni ó ti ṣẹ̀. Ìdí nìyí tí ọ̀rọ̀ ìgbàlà tó ṣe wá sáyé, ọ̀rọ̀ ìgbàlà ìdí tó ṣe wá sáyé nìyí. Ọ̀rọ̀ ìgbàlà kúrò nínú ìparun, ìgbàlà kúrò nínú oko ègbé. Látìgbà tí ènìyàn ti ṣẹ̀, ìdájọ́ tó gbóná ó ti dúró de gbogbo ẹ̀dá ènìyàn tí a bá bí nípa ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin. Ìdájọ́ tó gbóná ó ti dúró de ẹnikẹ́ni tí ó wù kó jẹ́ nítorí èso ẹ̀ṣẹ̀ tó ń gbénu wa. Kò sí ẹni tí ń kọ́ bí wọ́n ṣe ń parọ́, kò sí ẹni tí ń kọ́ bí wọ́n ṣe ń ṣépè, kò sí ọmọdé tí wọ́n máa ń kọ́ bí wọ́n ṣe máa ń káàbú. A ó rí wípé gbogbo ẹ̀dá ènìyàn ń ló ti ní ẹ̀ṣẹ̀ nínú ara. A lè máa kọ́yàn láti hùwà rere ṣùgbọ́n wọn kì í kọ́yàn láti ṣe búburú. Ẹnikẹ́ni tí ó wù kó jẹ́ ó ti ní èso ẹ̀ṣẹ̀ nínú àgọ́ ara rẹ̀. Ikú Jésù Kristi ní orí àgbélébù òun nìkan òun ló mú eléyìí kúrò. A ti kọ́ pé gbogbo pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Bíbélì wípé ó ní bí a ṣe gbé ejò sókè ní aginjù bẹ́ẹ̀ ni a kò ṣàì gbé ọmọ ènìyàn sókè. Ẹnikẹ́ni tí ó bá wò ó á rí ìyè. Ẹ gbọ́ ẹ̀yin tó ń gbọ́ mi lórí ètò yìí lọ́kùnrin àti lóbìnrin. Ìdí tí Ọlọ́run ṣe gbé ètò yìí dìde nìyí láti sọ fún gbogbo ènìyàn oko ìparun tí ayé wà, láti sọ fún gbogbo ènìyàn ipa tí Sátánì tó ń kó lórí ọmọ ènìyàn. Sátánì ò fẹ́ kí ẹnikẹ́ni kó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run padà mọ́. Sátánì fẹ́ lo àgọ́ ara wa láti fi yàn wá jẹ. Ó fẹ́ lo àgọ́ ara wa, ìfẹ́kúfẹ́ ara wa láti fi mú wa kùnà pátápátá. Inú ìfẹ́kúfẹ́ ara wa ó ní èso ẹ̀ṣẹ̀ yìí wà. Inú ìfẹ́kúfẹ́ ara wa ó ní èso ẹ̀ṣẹ̀ tí àbímọ ní ẹ̀ṣẹ̀. Àbí ẹ̀ṣẹ̀ mọ́ wa ni, àbímọ ni ó ti wà nínú ẹ̀jẹ̀. Agbára kan oṣù tó lè mú kúrò òun náà ni agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbọ́ gbogbo ènìyàn, tí ẹ bá wọ ọmọ mìíràn á dákẹ́ jẹ́, tí ẹ bá wọ ẹlòmíràn á máa ṣe jẹ́. Ṣùgbọ́n láì ní Kristi, ọjọ́ tí ẹ bá tọ́ tàbí ọjọ́ tí ẹ bá gbọ́ àwọn ọ̀rọ̀ míì tó bá sọ lẹ́nu, ẹ̀rù á bà yín pé a rò pé ẹni yìí pé bó ṣe dákẹ́ yìí pé ó jẹ́ǹtù ni. No, ìdákẹ́jẹ́ kò túmọ̀ sí pé èèyàn ní ìwà pẹ̀lẹ́. Ṣùgbọ́n nígbà tí agbára àjíǹde Kristi tó bá wọnú ayé ènìyàn padà. Nítorí bẹ́ẹ̀ mo pe gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi ní wákàtí ìgbàlà yìí wípé ẹ jẹ́ kí a wò bó ni mò ń bá ayé mi lọ, ibo ni Sátánì ń tì mí lọ, bó ni Sátánì ń tì ayé mi lọ, kí ni ìpinnu tí Sátánì tó ní lórí mi. Bíbélì wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tí ó bá ṣẹ̀ yóò kú, whoever he may be. The end of the sin, the judgment and the penalty for sin is death. The Bible says, for all have sinned and come short of the glory of God. And this is why the Son of Man came, in order to redeem I and you from every code of sin. The Bible says, whoever that believeth in him shall not perish, but have everlasting life. The Bible says, if any man, if any man believe in the Lord Jesus Christ, he will be delivered
from the perdition. He will be delivered from the destruction and the penalty of sin. Because sin has been ruling in our system. Sin is an inherited things that we gain from our birth. And the only way out, the only way we can be delivered from it is through the Lord Jesus Christ. And the Lord Jesus Christ has come to deliver you and I from the power and bondage of sin. Power and bondage of sin. Sin has a very thick bondage over every individual. You discover that the way this world is going, it will never continue this way. It won't continue this way. End is coming. End is coming. And before the end time, every individual needs to come to the light of Christ by accepting Jesus Christ as our Lord and Savior. I'm not saying by going to the church alone. A lot of sinners are going to the church today. A lot of sinners stay in the church today. They hear the sermon, but they never change. They hear the message, but they never change. They attend Sunday school, they attend all those things like that, but they give no response to it. They refuse to accept the Lord Jesus Christ with all the principle. I'm telling you, the end is coming very soon. The Lord will put an end to everything. Our Lord God is a God of mercy now. He's a God of mercy. Nothing you pray that God will not answer, because the Lord God is God of mercy now. If you call on him now, he will answer you. And that's why the Bible says, whoever that call the name of the Lord shall be saved. Whoever that call the name of the Lord shall be saved. I am telling you today, because this is the hour of salvation, this program comes to you in order for you to give your life to the Lord Jesus Christ in a proper way. A lot of people, by the time you meet the Lord Jesus Christ, by the time you accept Jesus Christ, you accept him with all your heart and you are following him with all your heart, but along the line, you fall astray. You have gone back into the world. So many people, before they leave their country, mostly the foreigners, the Africans, before you leave the country, you know how fervently you are with your Lord. But by the time you get to the Western world, you now believe in following things of the world, and you forsake things of the Lord totally. A lot of people, you ask them go to church, it will be as if you are begging them to come to the church. I'm telling you, it is time for you. It is time for you to look for your God so that you will not be condemned. Let me tell you, our God is so patient now because he's the Lord, and he will not be pursuing you all around. The Lord sent his messengers to you. He sent his servant to you. The Lord sent me to you this hour, that why can't you retrace your way and come back to the Lord? The enjoyment that our forefather lost in the Garden of Eden through Adam, we gain it back through the Lord Jesus Christ. We gain it back through our Lord Jesus Christ. And our Lord Jesus Christ, he brought us into the light and the light of God. Let me tell you, the Bible said in the book of Isaiah, he said, the darkness, Isaiah chapter 60, he said, arise, shine, for the light has come. Arise, shine, for the light has come. What is the light? The light is the knowledge of salvation. The light is the knowledge of the Lord Jesus Christ. For you accepting the Lord Jesus Christ, you gain the light. You will be able to know the difference between the world and the kingdom of God. You will be partaker of the kingdom of the Lord. When you give your life to the Lord Jesus Christ, until you come to the light of the Lord Jesus Christ, you may not know. You will think that you and those who accept the Lord Jesus Christ, you are all the same. But I'm telling you that you are not the same. You are not the same. I'm not talking of churchgoer alone. I'm talking of those who accept the Lord Jesus Christ with all the principle,
who obey the word of God, who stand in the Lord, those people who have turned their back to the world and turned their face to the Lord Jesus Christ. And let me listen to these people that are beckoning to me on the phone, people that are asking questions. Let me listen to them. Yes, leave the music. Yes. Ẹ jẹ́ kí n tara sọ eléyìí fún wa kó tó di pé a ó gbọ́rọ̀ lẹ́nu olóòtú ètò yìí. Ẹ gbọ́ gbogbo ènìyàn. Ayé tí a wà yìí, ayé wàhálà, ayé ìdààmú yìí, ayé tí Sátánì tí ó ti sọ di ayé ìṣòro yìí, ayé tí adùn ẹ̀ṣẹ̀ tí ó dàbí ẹni pé kò ní tán mọ́, ayé tí àárọ̀ rẹ̀ kò dúró dalẹ́, ayé tí gbogbo nǹkan mèremère yìí tí kò dúró pẹ́ títí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère yìí ni Sátánì fi ń tàn wá jẹ. Ìgbà tí ó tan Ádámù àti Éfà nínú ọgbà Ídẹ́nì, Bíbélì pé ó já èso yẹn ó fi lé wọn lọ́wọ́. Ìgbà tí Éfà wò ó sì wò ó sì rí pé igi náà ó dára ní wíwò, nípa wíwò ẹ̀ṣẹ̀ ń wọnú ayé, nípa ìfẹ́ ojú, ìfẹ́kúfẹ́ ọkàn, ohun tí ojú bá rí òun ni yóò gbé lọ sí ọkàn. Ìgbà tí gbogbo ènìyàn tí a ti ṣubú nípa ìwò ojú mèremère ayé, àwọn nǹkan mèremère ayé, ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé nǹkan mèremère ayé kò dúró pẹ́ títí. Ohun tí ayé gbà lónìí tó bá dọ̀la ayé wọ́n máa da ẹ̀tẹ́ lù, wọ́n á da ẹ̀gàn lù, wàá tún máa lépa nǹkan mìíràn. Ọjọ́ wo la fẹ́ lé ayé dà? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ aṣọ. Aṣọ yìí ló gbòde lónìí. Ara àwọn nǹkan mèremère tí ọ̀tá fi ń tàn wá nìyẹn. Mo ti rí iṣẹ́ kan nísinsìnyí. Wọ́n ń san $10 per hour. Wọ́n ń san $50 per hour. Wọ́n ń san $5 per hour. Bó bá ti débẹ̀, tá a tún débẹ̀ tán, a tún máa pariwo. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ fi máa dé Amẹ́ríkà, a bẹ̀rẹ̀ sí Amẹ́ríkà ni. Ìgbà tá a débẹ̀ tán, ẹlòmíà máa sọ ń sí pé ẹ wo ilé gan tiẹ̀ ti dùn ju Amẹ́ríkà gan lọ jàre, wàhálà ti pọ̀ jù, kò síbì kan tó lọ títí láyé. Ayé ìgbà díẹ̀ ni. Tí ó bá rí bẹ́ẹ̀, ìlú kan bẹ, ìlú Olódùmarè, èyí tí gbogbo wa lọ bá lo ẹgbẹ̀rún ọdún láyé, à á kúrò ń bẹ̀ ni. Ohun yòówù kí a lò láyé, à á kúrò ń bẹ̀ ni. Ohun yòówù kó jẹ́ láyé, wàá fi sílẹ̀ ni. Kí ló dé tá ò lépa ibi tí a kò ti ní kúrò mọ́? A máa kúrò láìpẹ́ yìí. Tó o bá ti rin ìrìn àjò ayé rẹ, tó o bá ti wọ 50, ìyókù di fírì. Kí ló dé tó o kú lè yọ̀ǹda ayé rẹ fún? Bíbélì wípé wá ẹlẹ́dàá rẹ nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tí ó wà nítòsí, kí o má bàa wí pé ìwọ kò ní inú dídùn nínú wọn. Mo kí gbogbo ènìyàn, mo kí wa pé kú ìfarabalẹ̀ fún àkókò yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo sọ wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ mú lẹ́rú, gbogbo ẹ̀yin tí Sátánì mú lẹ́rú, gbogbo ẹ̀yin tí ogun òkùnkùn mú lẹ́rú, àsìkò nìyí Ọlọ́run á tú yín sílẹ̀, Ọlọ́run á gbà yín kalẹ̀. Mo wá sí orí ètò yìí, a rán mi sí orí ètò yìí láti jíṣẹ́ ìròyìn ayọ̀ fún ọ ni, láti sọ fún ọ pé àkókò ìtúsílẹ̀ rẹ ti tó. A rán mi sí ìwọ àti èmi tó ń gbọ́rọ̀ yìí, a rán mi sí gbogbo èèyàn tó ń gbọ́rọ̀ yìí wípé àkókò ìtúsílẹ̀ yìí ti tó. Olùgbàlà ti dé láti wá àwọn tó nù kiri. Olùgbàlà ti dé. Ẹnikẹ́ni tí ó bá farabalẹ̀ fún, ẹnikẹ́ni tí ó bá gbà á, Bíbélì wípé yóò yè. Ohun yòówù kí o jẹ́, ohun yòówù kí o ti ṣe, má rò wípé Ọlọ́run lè kọ̀ ọ́ sílẹ̀, kò kọ̀ ọ́ sílẹ̀. Tí o bá ké pé, tí o bá sá sọ́dọ̀ rẹ̀, á tú ọ sílẹ̀, á gbà ọ́ kalẹ̀. Ohun yòówù kó máa jọba lórí rẹ, ogun yòówù kódà kó jẹ́ pé o ti wà ní bèbè ikú lọ́wọ́lọ́wọ́ ní àsìkò tó ń gbọ́ ọ̀rọ̀ mi. Mo sọ wípé Ọlọ́run ní ìpinnu lórí ayé rẹ, Ọlọ́run ní ìfẹ́ sí ọ. Ó ní èmi mọ èrò mi sí yín, èrò àlàáfíà láti fún yín ní ìgbà ìkẹyìn. The Lord is ready to deliver you.
The Lord is ready to save you. And I'm telling you today, by the grace of God, salvation has come to you. And you will get it. And the Lord himself, he will deliver you. And he will save your life, even from perdition. Let us listen to Dayo Agboola on his announcement, and the Lord will continue with you. The Lord will bless you. Kò sírú ẹni lẹ̀ yóò Dayọ̀ Agboola rédíò TV kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yóò Dayọ̀ Agboola rédíò TV nígbà tí mo Maryland Dayọ̀ Agboola rédíò TV Dayọ̀ Agboola gbogbo ayé ló ń gbọ́. ẹ ṣé mo kí olóòtú ètò yìí alákòóso ètò yìí Dayọ̀ Agboola rédíò TV bí Ọlọ́run ọ̀run ti ń bẹ iléeṣẹ́ yìí a máa tẹ̀síwájú. Gbogbo ènìyàn mo fẹ́ lo àkókò ìṣẹ́jú kékeré tó kù yìí láti sọ fún yín wípé àti ẹ̀yin àti èmi ìpinnu Ọlọ́run fún wa lórí wa dúró. Ìṣòro yòówù kí o ní láyé, ohun yòówù kó jẹ́ ìṣòro rẹ, mo ń pè yín sínú agbo ìgbàlà, mo ń pè yín sí ọ̀dọ̀ Jésù Kristi, mo ń pè yín ẹ padà sí ọ̀dọ̀ Ẹlẹ́dàá yín, ẹ padà sí ọ̀dọ̀ ẹni tó fún yín ní oore ọ̀fẹ́, ẹ padà sí ọ̀dọ̀ ẹni tó ṣẹ̀dá yín, ẹ yọ̀ǹda ayé yín fún Jésù Kristi. Òun nìkan ni ọ̀nà àbáyọ sí ìṣòro ènìyàn, òun nìkan ni ọ̀nà àbáyọ sí wàhálà ayé, òun nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ kí a yọ̀ǹda ayé wa fún, ẹ jẹ́ kí a yọ̀ǹda ọ̀nà wa fún, kí a bá lè bọ́ ní oko ìgbé. Mo ń sọ fún yín wípé bí Ọlọ́run ọ̀run ti ń bẹ láti àkókò yìí lọ ní gbogbo ọjọ́ ìṣẹ́gun bí eléyìí a ó máa pàdé lórí ètò yìí nípa agbára Ọlọ́run. Mo ń sọ fún yín pé nínú ìjọ wa Christ Apostolic Church ibùdó ìgbàlà Salvation Center ní 10712 Mariusville Road ní Randolph, Maryland 21133. Àkókò tí a lè pàdé láti jọ gbádùn Ọlọ́run irú ọ̀la ọjọ́ Wednesday a máa ní ẹ̀kọ́ fún ọ̀rọ̀ Ọlọ́run ní aago 7 ìrọ̀lẹ́. Ìwọ tí ẹ wá síbẹ̀ kájọ fi ọ̀rọ̀ Ọlọ́run yéra wa nípa agbára Jésù Kristi. Ọlọ́run á jẹ́ kó dára fún yín. Bákan náà ní ọjọ́ Friday ọjọ́ Ẹtì bí Ọlọ́run ọ̀run ti ń bẹ ní aago 7 ìrọ̀lẹ́ a máa ń pàdé nínú ètò àdúrà àkànṣe àdúrà pàtàkì à ń pè ní wákàtí ìtúsílẹ̀ ní aago 7 ìrọ̀lẹ́. Onírúurú àwọn èèyàn ló ń wá tẹ́ ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Gbogbo yín ni mo pè, ẹ jẹ́ kí a jọ pàdé. Èdè Yorùbá pọ́nbélé ni a máa ń ṣe gbédègbéyọ̀ rẹ̀ sí èdè òyìnbó. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́fẹ̀ẹ́ láti wá síbẹ̀ a ó bá Jésù pàdé, a ó sì rí ọwọ́ agbára Ọlọ́run. A máa rí ọwọ́ agbára Ọlọ́run ní ojúkojú. Ọlọ́run túdè sílẹ̀, ó sì ń gba àwọn èèyàn kalẹ̀ nínú ìṣòro àti nínú ogun èṣù àti ẹ̀ṣẹ̀. Bí Ọlọ́run ọ̀run ti ń bẹ, ìjọba ọ̀run a ó fi ṣèrè jẹ. Mo fẹ́ gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ lórí ètò yìí kí n tó máa lọ. Ẹ jẹ́ kí ibikíbi tí o bá wà, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà ní orúkọ Jésù Kristi. Mo sọ lórúkọ Jésù Olúwa pé Ọlọ́run tó láyé tó lọ́run, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Jésù Kristi ọmọ Ọlọ́run, Ọlọ́run tí ó fẹ́ gbogbo ènìyàn, gbogbo ọkàn tó dúró lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́. Mo sọ wípé lónìí ọwọ́ ìgbàlà rẹ olùdájọ́ kọjá sáyé wa lórúkọ Jésù Kristi. Mo sọ pé gbogbo èyí tí ẹ ń gbọ́rọ̀ yìí bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo ìdè yòówù kí èso fi dè yín, ìdè èṣù àti ẹ̀ṣẹ̀, ìdè tó mú kí o jìnnà sí Ọlọ́run, ìdè tó dọ́gbọ́n fa ọ̀kú lọ́dọ̀ Ọlọ́run,
mo sọ lórúkọ Jésù la pé ní orúkọ Jésù lónìí ọ̀run á tú ọ sílẹ̀ lórúkọ ẹ̀ṣẹ̀ tó ń jọba lórí rẹ tó ti dè ọ́ pátápátá mo sọ lórúkọ Jésù la pé lónìí ọ̀run á tú ọ sílẹ̀ gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí bí mo ti ń wí lọ́wọ́lọ́wọ́ yìí ìdè àìsàn tàbí ìdè òkùnkùn yòówù kó jẹ́ tó dè yín lórúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀ àlàáfíà Kristi kó máa jọba orí ọ̀fẹ́ Kristi kó wà pẹ̀lú yín kí ọ̀nà kó máa là kí ẹ rí ọ̀nà àbáyọ kó tó di ọjọ́ mẹ́jọ lónìí ìwọ tí ó ń gbọ́rọ̀ yìí tí ó sì gbàgbọ́ wà ní ẹ̀rí ńlá láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù Kristi. God bless you. Have a wonderful and blessed time. Mo kí olóòtú ilé ẹ̀kọ́ àmì ilé iṣẹ́ yìí kí Ọlọ́run kó súre fún yín kí Ọlọ́run kó pẹ̀lú yín and the Lord will bless you. Thank you. God bless.